Hi everyone, welcome to my channel. Ẹ sọ fún wa bí ẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò Ifá. Bí ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn ọ̀nà jìn díẹ̀ o, ìtàn sì wà ń bẹ̀. Ìdí àti túmọ̀ ń bẹ̀ ni pé mo kàwé níwọ̀nba, but ìgbà tí mo wá ṣe tán, ìgbà tí wọ́n dá àkọsẹ̀jáyé mi tí wọ́n bí mi ń gbà náà, wọ́n sọ jáde, dáàdì mi ò sọ pé wá o iṣẹ́ báyìí ló máa ṣe o, but tí n bá ti lọ ṣiṣẹ́ oṣù wọ́n máa dá mi dúró ń bẹ̀, mo lò ó kéré jù máa lo oṣù 3. Ó lè jẹ́ pé ọ̀rẹ́ méjì ló ń jà tí wọ́n máa gba ẹ má jà tí ọ̀gá yẹn bá máa dé bá gbọ́ iṣẹ́ òkè lára ló fi lọ ń dá sọ̀rọ̀ tí òkè yẹn lọ́wọ́ kàn yẹn lẹ́sẹ̀. Manager, secretary, ó yá lọ gbé ìwà ẹ̀ka iṣẹ́ tó ṣe go away. But tó wá di ọjọ́ kan mo ṣiṣẹ́ káàkiri lọ́tùn lósì ibì kan tí mo wá fẹ́ lọ which is coconut in Bibai industry, you know there very well. Mo débẹ̀ mo lọ fún wọn wé wọn ní rọ́ kò mi ò lè ṣe kí ni mi ò nínú àwọn atakówé lọ wọ́n gbà wọ́n ṣe kí ni mo sọ fún mi kí ló wá ṣẹlẹ̀ gan. Wẹ́ ṣé wọn ò mú mi náà ní no problem bẹ́ẹ̀ mi ṣe yàtọ̀ abẹ́ igi mángòrò kan nìyẹn. Mo wá dùbò mo ṣáà di pé mo ká mángòrò mo jẹ dáadáa. Ibì kan wà ń bẹ̀ wọ́n ń pè ń gàdẹ́là. Ẹni tó bá ń wọnú oko bẹ̀rẹ̀ dáadáa, odò kan wà ń bẹ̀ yẹn tó máa ń sun omi funfun jáde báyìí tó máa ń fẹ̀ báyìí. Èmi lọ wẹ̀ mo jẹun mo ṣáà jẹ mángòrò yẹn mo wá lọ wẹ̀ ń bẹ̀ mo wá padà wá síbi agẹ́ ibi mángòrò yẹn. Ìgbà tí mo débẹ̀ mo wá sùn. Èrò ọkàn yìí tèmi pé bóyá ẹni tó lóko lóde pẹ́pẹ́pẹ́pẹ́ ẹ má bínú sẹ́jọ́ nítorí Ọlọ́run èmi ni mo jẹ gbogbo mángòrò tẹ bá ní ẹlẹ́mi o èmi mo jẹ́ o ṣé ẹ bínú ló wá ní ọ̀rọ̀ ìyẹn kọ́ mo wá rí ẹ fún pẹ̀lẹ́ bàbá ẹ̀ nǹkan mọ́ ló wà tó bá ti délé lọ bá bàbá ẹ̀ pé iṣẹ́ wo náà ni kò ṣe jẹun láyé ẹ̀ mo ní tó bá wá jẹ́ bẹ́ẹ̀ mo ní kò lè tó bá ó ní but ó wá tọwọ́ bàpò lọ́dún náà lọ́hùn ẹni tá à ń sọ yìí àbúrò ló jẹ́ fún ìyá bàbá mi bọ̀tú kò bímọ bàbá tèmi ló ń pè lọ́mọ títí ẹ̀ èmi ò sì mọ̀ bọ̀tú ó kọlà mẹ́ta sẹ́kẹ̀ àṣà aṣọ tó ń fi sín gangan náà ló wọ̀ wá yẹn lágbádá yẹn láwọn agbádá ṣàpárá àtijọ́ tó máa ń wọ̀ yẹn àṣọ òun ló wọ̀ yẹn ó wá ní tó bá ti rí béèrè lọ́dọ̀ bàbá ẹ̀ pé iṣẹ́ òun náà ni kò ṣe màá ni mo ti gbọ́ ó wá tọwọ́ bàpò ó wá fún mi lówó torí pé ó ló lọ o mo ní gbowó yìí lọ fi raṣọ lọ fi ṣe ohun tó bá wù wọ́n ojú mi náà ibi tèmi ti lọ wẹ̀ tèmi ti jáde wá síbẹ̀ yẹn ibẹ̀ náà lòun náà láre mọ́ mo wá ń wà kọ̀yìn sí ẹ̀ lọ bẹ́ẹ̀ mi ṣe wá ń bọ̀ padà nìyẹn mọ́ yẹ máa yẹ kí ní jáde yíyọ tèmi máa yọ pé kanra pé kí n lọ béèrè pé iṣẹ́ òun mo fẹ́ ṣe jẹun bẹ́ẹ̀ mi ṣe lọ bá dáàdì mi ní ṣọ́ọ̀bù yẹn ní PWD ń bẹ̀ yẹn máa lọ bàbá mo ní ẹ wá mo fẹ́ rí yín o mo pè kúrò lọ́dọ̀ àwọn ọmọọṣẹ́ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó sì tẹ̀lé mi ó ní kí n ní sùúrù ó wá pọ̀ ọmọọṣẹ́ ẹ̀ kan wọ́n pè ní Délé ó ní kó gbowó ìkó lọ ra ṣìnáàpù wa ó wá tọ́tílẹ̀ ó ní ọ̀rọ̀ ńlá sì lọ̀rọ̀ tí mo béèrè yìí o ìgbà táwọn dákọ̀ọ́sẹ̀ jáyé ẹ̀ wọ́n ní babaláwo ló máa ṣe mo ní but kí ló wá dé tẹ́ ẹ̀ fi wá tètè wá sọ fún mi tẹ́kàn jẹ́ kí n kàn máa sọ́fà kiri kí ló wá le tó yẹn ó wá ní òun wò pé ó kéré báwo ló ṣe fẹ́ rí bẹ́ẹ̀ yẹn mo ní ok bọ́lọ́run ṣe rán ilẹ̀ ṣe yẹn àwọn ò mọ̀ pé orú ọ̀rọ̀ yẹn wà nù mí èmi wá mo dákẹ́ mo wá wò pé kí ni make way out sísítà àwọn kan wá lọ sí ìlú òyìnbó ó lọ sí Mẹ́kà ó wá dé wá ní òun lọ sí Mẹ́kà gbá kan làwọn bá ní ọgbà tó fẹ́ lọ Mẹ́kà ò sọ fáwọn ó wá dé tán pẹ̀lú sábàkà kan kìíní kan gbá kan mo sì gbé lọ́dọ̀ sísítà àwọn yẹn rí mo wá àwọn ti wá lọ
mo wá ní sùúrù fóṣù bíi mélòó kan mo wá kọrí sọ́dọ̀ wọn mo wá ní bàbá ògbóni mo fẹ́ dé ọ̀dọ̀ ṣe mọ̀ pé mo ti gbé lọ́dọ̀ wọn rí ẹ jẹ́ kí n lọ bá wọn ṣeré dẹ̀ ọ̀dọ̀ wọn náà mo sì tún gbé tí mo tún fi kàwé ẹ jẹ́ kí n lọ bá wọn ṣeré dẹ̀ ó ní òkè gbé mi ṣe gbé báàgì nìyẹn bọ̀dà láti mo máa ń láńtàìmù yẹn gbogbo gbà yẹn èèyàn máa wọnú pálọ̀ ọ̀dọ̀ mi ń bẹ̀ yẹn lálẹ́ tí bàbá mi àti ìyá mi bá ti sùn ó máa jí mi báyìí ní a máa kọ́ mi ń fa ń bẹ̀. ìjọ tó parí ẹ̀ ló ní ọlọ́run àwáṣọ ọ̀nà ẹni rè báyìí o bí mi ṣe dìde ni máa ní mo fẹ́ lọ gan ní òkè wọ́n ní kí n máa lọ mo ní kò bọ̀ kán fún mi lọ́sẹ̀ méjì ọ̀sẹ̀ méjì tèmi sọ fún wọn bí mi ṣe dọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ mo lọ bẹ̀ lóòótọ́ ó sì gbà mí lálejò mo wà ń bẹ̀ èèyàn kan wá sọ fún mi pé inú òun ara òun ò yá mọ́nà kò lè tó báyìí lọ mú 300 naira wá tó bá lọ mú wá èmi bá lọ sínú oko University of Lagos ní Akọkà mo wá lọ wá àwọn ewé kéékèèké kan bẹ̀ ń bá sáré gbó fún nígbà mo gbó mo ní kó lọ mú mo wá gún ọṣẹ kan fún pé tó bá ti jí lára rọ kó máa fi fọ ikùn ẹ̀ inú yẹn ò ní rún mọ́ láti ibẹ̀ lọ ló wá ní ara òun sì yá ọmọ lára ẹ̀yà ní àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ló wá ní kí n wá jọ àwọn fẹ́ ṣọdún eégún ìlú àwọn ń bàdàn o òun sì fẹ́ kí n tẹ̀lé òun lọ kóun lè fi mí hàn bàbá òun mo wá nìyẹn mo ní ó tẹ̀ dá mo ní ọlọmọ eléégún náà kúkú làwa náà kò lè tó bá yẹn bàbá bọ ìgbà tó ti sọ fún mi èmi ti bẹ̀rẹ̀ sí ní ra ọtí torí ògbóni mi ti sọ kinní kan fún mi ń gbà ẹ̀ ń pé wá o máa torí bó bá rágbàlagbà àbó fẹ́ lọ kí èèyàn jẹ́ kí márayá kó máa wà ní ọwọ́ ẹ̀ dáadáa o mo wá rà tó pọ̀ àbọ́sọ́nà lálẹ́ ọjọ́ náà wọ́n ti ń ṣe pàtí ọdún eégún lọ ìrìn táàrin nìbàdàn nígbà tá a bọ́lẹ̀ ní Àríjẹ ìrìn táàrin àwa ń kan bàṣábà débi pé ńgbà tó wá yá àti ẹ̀wà rí ilé kankan mọ́ àṣọ gbólọ́tún igbólósì ni mo ní àyè ọmọ yóò wá fẹ́ tán rẹ̀ pa ni kò wá pẹ̀ láwa ará àwọn èèyàn tó ń bọ̀ láti bí àìsùn yẹn tó ń náwó tí owó ò tó wọn tó ń fẹ́ lọ lé lọ mówó náà bá bẹ̀ sí báwo ni lágbájá kéde kan gbá kan kò bá bá a ṣàsùn àbáde bẹ̀ àṣẹ ara bàbá ti tiẹ̀ ò tún wá yá ara bàbá ò yá ara bàbá ò ṣe wá yá níta wá débẹ̀ ló wá ní ó ní ọmọ mi ó wá ó ní àdá fún ẹ bó ń ṣe wá rí ẹ báyìí ara òun sì ti yá bàbá yẹn dìde lórí bẹ́ẹ̀dì ìgbà tó dìde ó ní ó yá mú ẹni lọ sọ́dọ̀ baálé táwa ń pè ń Bàdágìrì ń bí káàkiri baálé ni wọ́n ń pè ń Bàdàn mo lọ ìgbà tá a máa déwájú òta baálẹ̀ ilé baálé yẹn èrò ti pọ̀ tìlù ń lọ burúkú mo kí wọn gbà tí mo ti ń lọ mo tó ti fa bíi mélòó kan dání Napoleon mo kọ́kọ́ fi ṣe bàbá ọmọ tó mú mi lọ ni mo fi ṣe ní àlejò ojú mi náà ló ṣe já ló ti kọ́kọ́ mú ẹni tárẹ̀ ọ̀yá ó mú dáadáa ó ní kí n lọ ká padà nígbà tó wá dé pé kíní ọmọ kan náà tó tún jọ́ rẹ̀ ti tiẹ̀ wọ́n ń pè yẹn ní Ismaila wọ́n ń bo eégún tí wọ́n lọ́wọ́ bàbá yẹn ò ríran o Délákin Ọlọ́run á tún máa lọ́rẹ̀ mí ẹ̀ bó bá sì wà ní o torí ibi tó dàgbà dé ń gbà yẹn bí ò bá sì sí náà Èdùmàrè ayọ̀ yẹ̀pẹ̀ burúkú kò lójú ẹ̀ ó wá ní ó ní ẹni tó sì máa bá wọn bo eégún yìí àlejò ni yóò dé bẹ́ẹ̀ mi ṣe wá wọlé nìyẹn pẹ̀lú Ṣẹ̀fíù tó mẹ́mí tèmi tẹ̀lé lọ bá ṣe eégún ń bá wọlé lọ́wọ́ ní pé kíní ó ní ẹ má ìpa bí yẹn ó ní ṣe bóun sọ fún yín pé ní pé kíní ń bá dọ̀bálẹ̀ ń bá Ismaila bá ní bá mi ẹni tóun sọ pé ó máa ń ṣàánú ńgbà tó wà lẹ́kọ̀ọ́ tára wọn ò tún yá tóun lọ bá tó sọ pé kóun padà lọ́lé pé wọ́n á tọ́jú òun ẹni náà ló dé yìí ló ní ó ní kó súnmọ́ òun ó ṣàfọwọ́kàn mi ó fọwọ́kàn mi ó ní ṣé ẹ̀ tí ìpabi yẹn ọ́n láwọn ìpabi yẹn ó yá ẹ̀dá dúró bẹ́ẹ̀ ẹni tí ó bọ̀ náà ló dé yìí bàbá àwọn náwó ṣẹ́gun yẹn ńgbà mọ́ náwó sí mo ní àwọn tó bì í sì sọ o èyí tí ò tí ì níyàwó nínú àbà yìí obìnrin ó máa sá wá bá wọn o àwọn nǹkan báyìí ni ó bẹ̀ sí ní máa ṣẹlẹ̀ o kò pẹ́ ẹ̀ ní second born bàbá yẹn wọlé gbà bá mi ẹ sì ti ń sọ̀rọ̀ yìí o pé àlejò ló máa náwó sí eégún yìí lọ́dún yìí àjẹ́ pé àlejò náà ló dé wọlé yìí ó ní
wọ́n ṣá gbogbo owó tán dájọ́ tán fi ń ṣàdúrà tán ti ń dá kí n tó débẹ̀ àti tèmi náà tún wà ńbẹ̀ náà gbogbo ẹ̀ náà wọ́n ní kí n kó ká tó wí ta tó fọ̀ ọjọ́ kan ṣoṣo náà máa fi ń ṣe eégún tiwọn wọ́n á ṣàìsùn eégún ajáde níjọ́ kejì wọ́n á ṣeré ibi tó eégún ti ń dín pé wọ́n ṣàìsùn tí eégún fẹ́ máa bẹ̀rẹ̀ sí ń ṣeré obìnrin mẹ́rin ló sá wá bọ́kùnrin nínú abà yẹn gẹ́gẹ́ bí nǹkan tí obì yẹn sọ náà wá yọ nínú ọmọ bàbá yẹn kan náà tó jẹ́ Ismaila yẹn gangan obìnrin sá wá bá ní gèlè orí ẹ̀ èmi tí mo yọ̀rì ni mo ta sórí àsíá eégún yẹn nígbà tán ṣe eégún tán ìjọ́ kejì pé kán bá a mọ̀ pé ibi báyìí lọmọ wọn wà o àbànà ó di abà yẹn ìgbà tá a dé abà tá à ń sọ yìí gèlè ọmọ yẹn gangan ni wọ́n ti fi ń mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ là bá wọ̀bẹ̀ wọ́n gbà wá lálejò wọ́n ṣe gbogbo ẹ̀ wọ́n ṣe sọ́ọ̀sùn wọ́n ṣe sósì ká tó wí ká tó fọ̀ ìgbà tá a máa fẹ́ fi padà délé ó ń tó bí nǹkan bí aago bíi 9 sí 10 lálẹ́